yege alara. Ẹni gbọ́ wọn jẹ́ ló pè ní gbọ́ báyìí. I am retired coming Agunbi Adeyemeka. Tani wọ. Tani ẹ fún alára ẹ. Èmi ni mo mọ ọba ìròyìn fẹ́ jókòó kí ni ọba ṣeré. Èmi ni mo mọ ọ̀nà tí mò ń tọ̀ ọ́. Mi ò fẹ́ kẹ́ ẹ jẹ́ kí Dogari kó pa mí kó dẹ̀ pa ọ̀gá mi. Yeye alára dẹ̀ fẹ́ rí yín nísìn nísìn. A kò apá lọ̀rọ̀ yín. Níwọ̀. Ìṣèjì rí jí mi ṣanú mi ẹjọ́. Ẹ̀rọ mi ò yá rárá. Mo fún yín ní wákàtí kan. Kẹ́ fi bá àwọn ìyá yín lájọṣepọ̀. Yeye alára ẹ̀rọ mi ọlọ́sẹ̀ bẹ́ẹ̀. Ṣé rí ìgbọràn ó sàn ju ẹbọ rúru lọ. Àfi tó bá sí nínú ẹyẹ ìmọ́lókó. Lọ́ọ̀tọ́ wọ́n sọ pé Olúwa ló ní ilé àti ẹkùn rẹ̀ yóò mọ̀ fún àwọn kan ni wọ́n ń bẹ̀rẹ̀ lọ́pọ̀ ju ẹ. Àbọ̀mọ̀ àwọn kan ló wà bẹ́ẹ̀ tó gbélé lọ́wọ́ tó kàn ju ẹ. Èmi mi ò ní bẹ́ẹ̀ ní gbólóhùn kankan rárá.